eyan ko le tori le ilijo kore wa ko lo wa ba wa se kore gege bi alufa abi alaini opo ko wa bushi ti e oroko mo pe gbogbo mojo o ba re ni yan ko wo suit ko clean ko ju e dureke ko jeun le mefa file o to ba lo mu oyo e fu magabi ti ayade o mon so fun yin o eyin le nse bo awon fe se rugo emi wa ni wa ju olorun o ti jeun e ri ko ti jeun you no care file now ko ba wa e fu ko ba ti to je ko ko ju e ri awon la nse bo ma je ko lo wa da bi mama abraham nitori pe won se yi awon opo e ma lo se atipo ni ile ajeji fun iriwo odun ma je ko lo wa da be je ka tete ri ipukun yen gba jowo ni yo ma jeun lati ile to ba lori ofe ko le so je lati ile se ko ba lori ofe lati so je lati ile wa se ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé má fi dá họ́ọ̀ họ́ọ̀ sílẹ̀ torí wọn tó tún wá sóúnjẹ wá láti ilé yẹn ibi tó tún wá burú jù tó bá ṣẹ́kù ó lórí ọ̀fẹ́ láti gbé e padà sílé ṣùgbọ́n àwọn mistakes máa ń ṣe rèé àwọn tó wà ní agbo lé ìgbàgbọ́ ló máa gbélẹ̀ fún ó lè padà wá gbé kúlà ẹ o ó lè padà wá gbé amú ẹ o abe ẹgbọn mi baba ṣùgbọn a máa ń dẹbi ti aya adé ni kóbẹ o ti jẹun ẹgbẹ ló ló bẹ jẹun bí àwọn àlejò mi ò jẹun àwọn àlejò wo ló ní ó pọ bẹẹ àwọn àlejò mi ò jẹun kó bẹ jẹre ìyẹn dẹ wà àmọ mi ẹbi ń pa mí ẹbi òṣìwò ló pa ẹ ẹbi òṣìwò ìwọ tó wà á di oúnjẹ nígbà tí ẹsìn àti wàásù lọ ẹbi ń pààyò tó bá jẹ kó síbẹ ẹn tẹbi ń pa kò ní wá bá ẹ abẹ́ẹ̀rí ni nígbà tó ń ṣe wàásù ìwọ jáde ò fẹ́ wá fẹnu bá ẹ bá ẹ ń débi pa ìyẹn rí ẹ ó fẹ́ fọwọ́ bá sẹ̀ mọ́ ó wá lé ẹ ẹ̀rí pé wọ̀nyẹn lágbára